jẹ́ obìnrin ẹgbẹ́ èèyàn gidi ni. So tí mo bá ṣe bí mo ṣe ń gbọ́ promise mi, promise wa ni wípé tó bá ti dolówó, I'm going to be a manager. We always say that. Yeah, we always say that. Say, I'm Yidia, you're going to be my manager. Ìgbà yẹn tinúkẹ́ kọrin gbà yẹn. Mo wá ní mo máa ma tẹ̀lé tinúkẹ́ káàkiri nìbọ̀. Èmi fúnra mi, mo máa ń travel tó, mo máa ń lọ sí Nàìjíríà bọ̀ mi ò fi bẹ́ẹ̀ wáyé. So inú mi dùn fún bọ because obìnrin bẹ́yàn bá rí tó ti sọ́fàrí. Àwọn míì wọ́n máa ma ní obìnrin yìí ó lọ́kọ̀ kìíní, ó lọ́kọ̀ kejì, ó lọ́kọ̀ kẹta. Wọn ò mọ irú problem tó wà nídìí ẹ̀. Ó kàn máa ma sọ̀rọ̀ ẹni yẹn ni. So I'm so happy fún inú mi dùn fún bọ gẹ́gẹ́ bí ipò tó wà lẹ́nu. But mo fún ní advice ni pé bí o ṣe ń gbà tó yẹ kí n ti máa sọrọ nǹkan yẹn, kó máa ní ẹ̀mí ìdáríjì. Yẹ̀mí ìdáríjì, ó máa lẹ́mí ìdáríjì torí àwọn Yorùbá ní ọ̀dà tọ́mọ́ bá ti bọ̀, ó ti dòkúta. Ẹ wo Sàràwá àti Alhaji Kọ̀lé ti bí wọ́n ṣe dà tó bí táwọn ṣe lé tó àdẹ́nú ọ̀gbìn lè ó máa rí ẹ̀mí. Ìbàdàn mẹ́sì ọ̀dọ̀, Ìbàdàn mátàmátà tó ṣe kára wá jẹ́ ìlú Ògùnmọ́lá, ìlú Olódòdó kẹ̀ríkẹ̀rí lójú ogun ọwẹ́ kẹ̀m̀bẹ̀ lébí ìjà. Wàá ṣe 60, wàá ṣe 70, wàá ṣe 80, wàá ṣe 100 pẹ̀lú ẹ̀mí gígùn àti àlàáfíà mi. I so love you. Èébú iná ni. Èébú iná ni. Yídíá, implug yẹ. Implug yẹ. Oh, láìkí péjì mi màdé mi ewu mi ò sí lórí mi ò sí lórí ẹ. I love her very much. So kọ́nà ọ̀pọ̀ bá mi lọ rẹ̀ mí ẹ̀. Àpadà sí burúkú kó má dé bá. So fọ́wọ́ rẹ̀ kó máa ròkè. Àwọn ọmọ ẹ̀ káwọn náà máa ṣe dáadáa. So ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ̀ wá o. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.